Ìwé Jóṣúà orí kọkàndínlógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkànléláàádọ́ta. Ìpín kejì yọ fún Síméónì àní fún ẹ̀yà àwọn ọmọ Síméónì gẹ́gẹ́ bí ìdílé wọn. Ilẹ̀ ìní wọn sì wà láàrin ilẹ̀ ìní àwọn ọmọ Júdà. Wọ́n sì ní Béríṣébà tàbí Ṣébà àti Móládà ní ilẹ̀ ìní wọn, àti Hasari Suali àti Bálà àti Esemu àti Etoladi àti Betulu àti Homa àti Siglagi àti Betimarkabotu àti Hasari Susa àti Betilebautu àti Sauru Heni ìlú 13 pẹ̀lú ìletò wọn, Aini, Rimoni àti Eteri àti Asani ìlú 4 pẹ̀lú ìletò wọn, àti gbogbo ìletò tí ó yí ìlú wọ̀nyí ká dé Balati Beri Ramati gúúsù. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Síméónì gẹ́gẹ́ bí ìdílé wọn. Nínú ìpín àwọn ọmọ Júdà ni àwọn ọmọ Síméónì ní ilẹ̀ ìní, nítorí ìpín àwọn ọmọ Júdà pọ̀jù fún wọn. Nítorí náà ni àwọn ọmọ Síméónì fi ní ilẹ̀ ìní láàrin ilẹ̀ ìní wọn. Ilẹ̀ kẹta yọ fún àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ìní wọn sì dé Saridi. Ààlà wọn gòkè lọ sí ìhà ìwọ̀ oòrùn àní títí ó fi dé Marala, ó sì dé Dabaseti, ó sì dé odò tí ń bẹ níwájú Jokneamu. Ó sì ṣẹ̀rí láti Saridi lọ ní ìhà ìlà oòrùn sí ìlà oòrùn dé Alakisioti Tabori. Ó sì yọ sí Daberati, ó sì jáde lọ sí Jafia, àti láti ibẹ̀ ó kọjá ní ìhà ìlà oòrùn sí Gati Heferi dé Etikasini, ó sì yọ sí Rimoni títí ó fi dé Nea. Ààlà náà sì yí ká ní ìhà àríwá dé Anatoni, ó sì yọ sí àfonífojì Iftaili àti Katati àti Nahalali àti Simroni àti Idala àti Betilehemu ìlú 12 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní àwọn ọmọ Sebuluni gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ìpín kẹrin yọ fún Iskakari àní fún àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì dé Jesreeli àti Kesuloti àti Sunemu àti Hafaraimu àti Sihoni àti Anaharati àti Rabiti, Kisioni àti Ebesi àti Remeti àti Eniganimu àti Ehada àti Betipasesi. Ààlà náà sì dé Tabori àti Sahasuma àti Betisemesi. Ààlà wọn yọ sí Jọ́dánì ìlú 16 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Isakari gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí àti ìletò wọn. Ìpín karùn-ún yọ fún ẹ̀yà àwọn ọmọ Aseri gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì ní Hekati àti Hati àti Beteni àti Askafu àti Aliameleki àti Amadi àti Misali. Ó sì dé Kameli ní ìhà ìwọ̀ oòrùn àti Sihoribilinati. Ó sì ṣẹ̀rí lọ sí ìhà ìlà oòrùn dé Beti-Dago ni. Ó sì dé Sebuluni àti àfonífojì Ifta Eli ní ìhà àríwá dé Betemeki àti Neili. Ó sì yọ sí Kabulu ní apá òsì àti Hebroni àti Rehobu àti Hamoni àti Kana àní títí dé Sidoni ńlá. Ààlà náà sì ṣẹ̀rí lọ sí Rama àti sí Tire ìlú olódì. Ààlà náà sì ṣẹ̀rí lọ sí Osa, ó sì yọ sí òkun ní ìhà Asigbu àti Uma àti Afeki àti Rehobu ìlú 22 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Aseri gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ìpín kẹfà yọ fún àwọn ọmọ Naftali àní fún àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà wọn sì bẹ̀rẹ̀ láti Helefu, láti igi Oaku, Sananimu àti Adami Nekebu àti Jabneli dé Lakumu. Ó sì yọ sí Jọ́dánì. Ààlà náà sì ṣẹ̀rí lọ sí ìhà ìwọ̀ oòrùn sí Asmoti Taboru. Ó sì ti ibẹ̀ lọ sí Hukoki. Ó sì dé Sebuluni ní gúúsù. Ó sì dé Aseri ní ìwọ̀ oòrùn
àti Júdà ní Jọ́dánì ní ìhà ìlà oòrùn. Àwọn ìlú olódi sì ni Ṣídímù, Ṣérì àti Hámátì, Rákátì àti Kínérétì, àti Ádámà àti Rámà àti Háṣórù, àti Kédéṣì àti Édrei àti Eni Háṣórù, àti Hírònì àti Migdali Eli, Hórémù àti Beti-Anati àti Beti-Ṣémésì, ìlú 19 pẹ̀lú ìletò wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Naftali gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Ilẹ̀ keje yọ fún ẹ̀yà àwọn ọmọ Dani gẹ́gẹ́ bí ìdílé wọn. Ààlà ilẹ̀ ìní wọn sì ni Sora àti Estaolu àti Iri-Ṣemesi àti Ṣaalabini àti Aijaloni àti Itla àti Eloni àti Timna àti Ekroni àti Eteke àti Gibetoni àti Baalati àti Jehudi àti Beneberaki àti Gati-Rimoni àti Mejakoni àti Rakoni pẹ̀lú ààlà tí ń bẹ kọjú sí Jópa. Àwọn ọmọ Dáfídì sì gbọ́n ààlà wọn lọ. Àwọn ọmọ Dani sì gòkè lọ bá Léṣemù jà, wọ́n sì kó o, wọ́n sì fi ojú idà kọlù ú, wọ́n sì gbà á, wọ́n sì ń gbé inú rẹ̀. Wọ́n sì pe Léṣemù ní Dani gẹ́gẹ́ bí orúkọ Dani bàbá wọn. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà ọmọ Dani gẹ́gẹ́ bí ìdílé wọn, ìlú wọ̀nyí pẹ̀lú ìletò wọn. Wọ́n sì parí pínpín ilẹ̀ náà fún ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ààlà rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ilẹ̀ ìní kan fún Jóṣúà ọmọ Núnì láàrin wọn gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Wọ́n fún un ní ìlú tí ó béèrè, àní Timnati Serah ní òkè Efraimu. Ó sì kọ́ ìlú náà, ó sì ń gbé inú rẹ̀. Wọ̀nyí ni ilẹ̀ ìní tí Eleasari àlùfáà àti Jóṣúà ọmọ Núnì àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì fi kẹ̀kẹ́ pín ní ilẹ̀ ìní ní Ṣílò níwájú Olúwa ní ẹnu ọ̀nà àgọ́ àjọ. Bẹ́ẹ̀ ni wọ́n parí pínpín ilẹ̀ náà.